Inti afe bara wa so ohun na ni awon nkan ti o nba awe je alakoko kini a npe ni awe awe ta ri yen o je ijosi fun olohun baba leke ola bawo la se fe se ijosi na ohun na ni pe a koraro a kenuro kuro ni bi jije kuro ni bi mumu ati kuro ni bi ibara eni lajosepo ere bi tokotaya ikoraro yi o ma waye lati gba ti alfajari to je ti toto to ba ti yo titi ti orun o fi wo yi to wa joro yan fun gbogbo muslimi ohun na ni fe kini ka gbiyanju ka so awe wa ta n gba ka so dada kuro ni bi gbogbo awon nkan ti yo ba je ninu awon nkan ti n ba awe je ohun na ni jije abi mumu abi awon nkan to ba ni itumo jije ati mumu nu gege bi abere teyan n gba tan fi fun ni donje edomi ko ni le jeun so abere na ma fi fun ni a ma fi fa onje si lara abi abere ton fun yan ni hospital teyan fi ton duo ni po pe onje ni iru abere bayi teyan ba fi gba o ti ba awe je niyan eyan jeun ni abi yan mu ni abi yan gba abere to ji duo ni po onje lara eyan awe ti baje niyan na won ko to tun ba awe je ohun na ni ke yan gba abere je kon fi abere kon fa eje si yan lara iru eleyi bayi awe o ti baje niyan na won kan to n ba awe je ohun na ni biba obirin lajosepo nkan ato to ba fi jade lara latara pe yan bo obirin lajosepo ni abi ko ba lajosepo ti ato ba fi jade lara awe ti baje niyan tabi ke yan wa ona ti ato sa fi jade lara lajosepo sumo obirin gbogbo ona yo wu ke yan le gbe gba ta to ba ti jade lara awe ti baje niyan sugbon to ba fi je pe yan sun ni to lala to ye pe ko to ji o ti ri pe ato ti da lara ohun latara pe o lala yen eleyi ko jawe gege bi awon afa se kini mo se panu po di lori bakan na si ni atorike na to ba jade lara eyan awe eyan o se kini ko ja ninu awon nkan to tun ba awe je ohun na ni kiyan mo bi o mo towo bore lona fun abu sawa gbogbo ona sa o sa se kini o mo bi losun awe ti ja niyan sugbon to ba ye pe ebi yen kan wa ni ti o se pe o mo bi to ye pe ebi yen kan wa o de re control ebi wa jade o bi ti o se pe o mo iro awe reyan bayi awe se kini awe lalafia to gbe anabi wa muhammad ke olorun ati olorun ko ma bo so bayi bi pe enikeni to se pe ni ebi en to ba ye pe ebi ba bori e to se pe ni ebi kan wa ni ti o se pe mo bi eleyi awe lalafia ko ni sun awe yen pada sugbon to ba mo bi to mo to pe ebi jade iro eni bayi yo sun awe yen to pa awe yen ti se kini o ti baje niyan ninu awon kan to tun ba awe je ohun na ni kan dogo fun ni kan se ijamo kan dogo ogo to ma fi fa eje lara abi kiyan fe fi eje tore o fe funyan leje o fa eje lara iru nkan bayi o ti kini o n ba awe je so enikeni to ba fe fi eje tore to fe ta fi elo o fe fi eje lara awon eje to wa lara fe fi tore fe to ni di eje losan to ba posan lo fe se iru nkan bayi iru eni beyan lati se kini o lati tunu ko ma gba awe njo na lohun ko sun awe ejo yen pada nijo mi tawe batan ninu awon nkan to tun se pe o n ba awe je tawon afa panu po le lori ohun na ni ti eje aido nkan osu awon obirin to ba fi jade lara won awe yen ti baje niyan tabi eje ibimo to ba si fi le jade losan awe na ti baje niyan ni aye asiko yowu ko le jade losan lasiko teyan wa ninu awe ti eje aido eje nkan osu tabi ti ibimo to ba fi jade awe na ti baje niyan koda bo se pe ni iseju kan pere loku ti o ma fi pe won mo grip tasiko ti ni ma fi to leje jade awe ejo yen ti se kini o ti baje niyan gbogbo enikeni to ba wa se nkan kan ninu gbogbo awon kan ta po ba awe je yi gbogbo awon kan ta nka kale pe o ba awe je yi enikeni to ba se nkan kan ninu e to se pe nigba to se sise to se ko mo ni ko mo po ba awe je abi o gbagbe ra o ti gbagbe pe ohun wa ninu awe abi won je npa ko mu se won wa je npa pe on lati je won ni on lati mu ni ton ba fi je npa eye o ko le je ninu awon nkan me tata ka won yi to ba fi waye iru eni be awo e se kini o lalafia to ba pe nkan to ba awo e je yi ko mo po ba awo e je abo gbagbe abi won je npa se ni awo e se kini o lalafia aya fi
ẹjẹ nkan oṣu ati ẹjẹ ibimo eleyi o ma nba awẹ jẹ ni gbogbo iyo ko le jẹ nu ise si ni o gbagbe ni abọ eleyi awẹ ti se kini awẹ ti baje awẹ ta ri yo o ni awọn nkan ọrun yan o de ni awọn ala tọlọrun ti pa ala to se pe ni an lati se kini an lati so awọn ọrun yan yi ati awọn ala yi daada ọlọrun ba ba leke ola o sonu alquran ni bi igbeyin awọn aya to fi soro npa awẹ o nso ba wi pe tilka hududu llahi fala takrabuha kadhalika yubayinu llahu ayatihi linnasi la'allahum yattaqun awon ala won olohun ba leleyi o ala to di to pin ala laarin eto ati ewo fun di eleyi e ma sumo be ke ma lo ko sinu kini ke ma lo ko sinu haram eleyi olohun ba o ma nsa alaye awon aya re awon ami re o ma nsa alaye fa won eyan ki a de se kini kale paye olohun ba obale ki ola